Hello and welcome. This conversation is brought to you by Heinrich Böll Foundation with our partners. And essentially, they are conversations intended to amplify the voices of women, particularly relating to the shrinking civic spaces in Nigeria, essentially also listening to the voices of women as it concerns market women, as well as in facilities and other things that they have as concerns in the market spaces. They'll also be talking about what they call Charter of Demands. That's a collection of demands of women, a product of research that has been carried out across markets in Oyo State and also in Nigeria. Once again, welcome. My name is Michael Olatunbosun. All right, so let's dive into the conversations. My first guest is Alhaja Sherifat Taliat Arafat, founder and executive director of Iyamapo Centre for Peace, Women and Youth Development. Alhaja, welcome to the program. Let's start off on this note. Women from time immemorial have played very leading roles, even in society and traditional institutions. These roles appear to be missing today. What can account for this? Well, thank you very much. We know from the time immemorial, women, most especially grassroots women, or we call them indigenous women, yes, women that are based in the community, they are actually, apart from the fact that they are mothers, they are traders, they are counselors, and they are power brokers too. Mm-hmm. They are leaders in their communities, and principally most of them, they occupy a very strategic role in our traditional and cultural institutions. They are either Iyalode or they are Iyalojas. And principally, I will maybe narrow down to the Iyalojas. The Iyaloja is the number two in the hierarchy of women leaders, in the hierarchy of women leadership at the community level. Iyaloja is number 2, Iyalode is number 1, and Iyaloja is basically in charge of the economic life of any community. They are very powerful, they are very knowledgeable, they are smart, they are bold, they are very strong, and most importantly, they are very enterprising. They are either traders, they could be farmers, they could be processors, but they are principally based in the market, and they are in charge of markets in our communities. Then when you are an Iyaloja, like I said, they are basically in charge of the economic life of any communities, and that actually places them at a powerful position. They are in charge, they control markets, they control women. And in those days, women, they are, no matter who they are principally traders. They are, even when they are farmers, they still take their farm output. Yes. They take them to market to sell. So which means all women in any communities, they are traders. Although some of them, they go to market, they sell in market on a daily basis. Some maybe every 5 days. Some of them they traveled far and wide to maybe to a neighboring market, and sometimes they travel to other countries to bring goods to sell in the community, and they still buy from local communities too. And that means women are actually from time immemorial been involved in international trade. Yes. They move from one community to the other, to cities, to this thing. And principally, like I said, they are in charge of economic life. Those of them that are the Iyalojas. But these days, things has really changed. So in other words,
women like Madam Tinubu, like Funmilayo Ransom Kuti, we don't have them anymore. We do not have them anymore. Why? Basically because, things are changing. Things are principally changing because of, do I use this? I don't know. Let me just use insubordination of the ruling class, most especially the politicians, who have now hijacked the activities, the leadership of markets from traditional institutions. It may not be too pronounced in other states or in other countries, but here in Oyo State, the leadership, the activities, the monitoring, the supervision of market has been hijacked. Ó dàbí pé òṣèlú ti gba agbára lọ́wọ́ àwọn obìnrin. Òṣèlú, not from àwọn obìnrin, from the traditional rulers. Oh, okay. Traditional rulers wọ́n ti hijack that, that supervisory, the mentoring, the monitoring, and most essentially the control of market from traditional rulers. Ó dà pé eléyìí wá jẹ́ kí ohùn àwọn obìnrin kó mẹ́hẹ káti ẹ̀ má gbọ́ rárá mọ́. Wọn ò tiẹ̀ mẹ́hẹ mọ́, wọn ò tiẹ̀ gbóhùn wọn mọ́ ni rárá. Kí ló wá fa eléyìí? Because ṣe rí tó bá yẹ pé ìgbà tó jẹ́ pé àwọn ọba wa, àwọn ni wọ́n yan àwọn ìyálọ́jà, àwọn ni wọ́n ń ṣàbójútó ọjà. Ṣé ẹ mọ̀ yìí pé nígbà tí wọ́n ń ṣàbójútó ọjà yẹn, ṣé rí values wa, traditions wa, àṣà àti ìṣe wa, ó gbé agbára tó tóbi, agbára tó pọ̀, ó gbé wa àwọn ìyálọ́jà gbà. Kò sí ẹni náà tó lè fọwọ́ pa idà àwọn ìyálọ́jà lójú, nítorí pé gbogbo ọjà ló mọ̀ yìí pé ọba ló lọ́jà. So and aṣojú ọba ìyálọ́jà nínú ọjà. So ìwọ tó bá ti fọwọ́ padà àṣẹ ìyálọ́jà lójú, kì í ṣe ìyálọ́jà lórí fín, ó ti rí orí adé fín nìyẹn. Gbogbo ẹni tó bá dẹ̀ ti lórí adé fín tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ọjà, tó bá tẹ̀ ti di pé wọ́n fọwọ́ padà ìyálọ́jà lójú, ọba ló wà ní ìjà. Ọba ni wọ́n rí fín nìyẹn. Ọba ni wọ́n rí fín. So irú ẹjọ́ yẹn ààfin ni wọ́n á ti ṣe. And mo mọ̀ pé ó ní àwọn ìlú kan tó jẹ́ pé wọ́n ní ìdílé tó ń jẹ́ ìyálọ́jà, àdùn. Wọ́n ní ìdílé tó ń jẹ́ tí wọ́n kì í bá wọn dùn. Bó ṣe jẹ́ pé ó ní ìdílé tó ń jẹ ọba, náà ní ìdílé tó ń jẹ́ ìyálọ́jà. So ìyálọ́jà, next in command sí ìyálóde ni ìyálọ́jà. So ìyálọ́jà ní agbára náà ní táìmù yẹn. But a yọjú àwọn olóṣèlú nítorí wípé wọ́n fẹ́ máa àwọn obìnrin sìn. Wọ́n fẹ́ máa àwọn obìnrin sìn kí wọ́n máa control wọn nítorí òṣèlú títí wọn. Ń ló fa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ l'Ọ̀yọ́ State. Ọdún kò rí báyìí o láwọn bòmí. Ṣé mọ̀ principally ọdún ìyálọ́jà state àwọn olóṣèlú control even in other states. But ìyálọ́jà ọjà ó ṣì wà lọ́wọ́ àwọn ọba ní gbogbo àwọn state tó kù. Ìyálọ́jà ọjà ilé ọba ló ṣì wà. Torí ṣé rí ìyálọ́jà ọjà àwọn tán jọ ń pé ṣèpàdé nílé ọba ni. Bẹ́ẹ̀ni. Ìyálọ́jà ọjà. Ó dàbí olóyè náà ní ààfin. Olùdíje bí kó dàbí olóyè ní láàfin ọba. Olóyè ààfin ni. So ìyẹn ṣé mọ̀ the fact pé wọ́n jẹ́ olóyè ààfin, ìyẹn ló fún wọn lágbára, ló fún wọn ní control láti lè sọ̀rọ̀, lẹ́nu wọn fi gbọ̀rọ̀, lẹ́nu wọn fi tú ọ̀rọ̀, láti lè pàṣẹ káṣẹ múlẹ̀ nínú ọjà. But ìyẹn ò rí bẹ́ẹ̀ mọ́. Ó ti di ẹni tí olóṣèlú bá yàn sọ́jú. Ó nímọ̀ nípa ọjà o, kò nímọ̀ nípa rẹ̀ o, ó tó o, kò tó o. Lọ́pọ̀lọpọ̀ ọjà ọ̀pọ̀ ọgbà sí àwọn tó ń joyè, àwọn tí wọ́n ní mọ̀ ni, àwọn tí wọ́n mọ̀ bó ṣe yẹ kọjá rí, báwo ni wọ́n ṣe ń tẹ ọjà dó, gbogbo àwọn ọmọ yẹn ò sí. So bí ẹni yẹn bá débẹ̀, wọ́n kàn máa ṣe gàràgàrà, wọ́n máa ṣe bàlàbàlà. And in effect, ẹ rí i pé ọjà ń joro. Ọjà ń joro, yàtọ̀ sí pé ọjà ń joro, àwọn nǹkan tó yẹ kí ọjà ní wọn ò ní mọ́. Omi, ọ̀pọ̀lọpọ̀ ọjà ní ò sómi, ọ̀pọ̀lọpọ̀ ọjà ní ò ní nǹkan ibi tán ti ilé ìgbọ̀nsẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọjà ní ò níbi tí wọ́n ń da ilẹ̀ sí, nítorí wípé àwọn olóṣèlú ti tojú bọ oyè àti ipò ìyálọ́jà yìí. Ṣé wá rí àwọn tó wá jẹ́ ìyálọ́jà nísìn, ẹnu wọn ò tọrọ mọ́. Wọ́n lágbára láti kó gbogbo àwọn tó wà ní ọjà jọ wípé nǹkan báyìí yẹn já béèrè nǹkan báyìí lọ́wọ́ ìjọba. Because ẹni tán fi joyè tó jẹ́ pé olóṣèlú ló fi jẹ́, ó mọ̀ ìpẹ́nu ẹnu rí kò ní fẹ́ ṣẹ̀wọ̀n. Àwọn tí wọ́n dẹ̀ wà nínú ọjà náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbà tiẹ̀, wọn gbà gẹ́gẹ́ bí olórí. Sọ́bọ̀ nǹkan bá dìde tó lóun fẹ́ pé nǹkan rẹ̀ nìyí, àwọn èèyàn ní dá lóhùn. So ìyẹn
ló fa iná àjórẹ̀yìn tí àwọn ọjà ń jó, especially ní cities nígboro Ìbàdàn. Iná àjórẹ̀yìn tí àwọn ọjà ń jó yìí ó wá jẹ́ kí ètò ọjà kó náà kó mẹ́hẹ tí ò tiẹ̀ sí ètò ọjà mọ́, tó jẹ́ wípé gbogbo èèyàn kàn ń ṣe ohun tó wù wọ́n nínú ọjà. Nítorí pé àwọn èèyàn ń ṣe ohun tó wù wọ́n nínú ọjà kò jẹ́ kí àwọn obìnrin àti pàápàá jùlọ àwọn ìyá lọ́jà nínú ọjà kò yẹ kí wọ́n rí àwọn ẹ̀tọ́ wọn gbà lọ́wọ́ ìjọba. Àwọn ẹ̀tọ́ wo ni ẹ̀yin rò pé ó mẹ́hẹ nípasẹ̀ àwọn nǹkan báyìí? Ṣe rí ètò jẹ́ kókó ọbẹ̀ is the sense of ownership. Sense ownership pé àwa la lọ́jà. Sense, that sense of that sense of ownership kí ìyá lọ́jà fún ara rẹ̀ kó lè dìde wípé èmi la ṣojú ọjà yìí ọjà mi ni. Because in those days wọ́n treat ọjà yìí bíi property. Ọjà yìí ojúṣe mi ni. Ọjà yìí tí gbogbo yòówù tó bá ń ṣẹlẹ̀ ní ọjà yìí èmi ni ìyá lọ́jà, èmi ni wọ́n á pè tí wọ́n á bi léèrè, gbogbo yẹn ò sí mọ́. Ìyẹn number one. Gbogbo àwọn tó jẹ́ àwọn nǹkan amáyédẹrùn tá à ń sọ yìí, ó yẹ kọjá nílé ìgbọ̀nsẹ̀, kò sí. Ó yẹ kọjá ní iná, because lọ́pọ̀lọpọ̀ ẹ rí pé ó ní àwọn oríṣiríṣi ọjà tá a ní nílẹ̀ Yorùbá. Ọjà alẹ́ wà, ọjà alẹ́ ọ̀làjú ti dé, ó yẹ kọjá kí iná wà ní ọjà. Bẹ́ẹ̀ni. Ó yẹ kí ọjà ní ètò ààbò tó gbọngbọ́n. Ó yẹ kí ọjà ní ètò wípé bóyá bí iná bá tiẹ̀ fẹ́ ṣe wúyẹ́ kí àwọn panápaná kan wà kí wọ́n wà ní standby. Ó yẹ kí ọjà ní ètò kólẹ̀ kó dọ̀tí, ibi táwọn ọlọ́jà tí wọ́n máa da ilẹ̀ sí. Ó yẹ kọjá ní. Ó yẹ kí ọjà ní ibi tí ó yẹ kọjá ní car park. Ẹni tó wá tó fẹ́ rajà, ibi tí ó gbé mọ́tò rẹ̀ sí tọkàn rẹ̀ ó balẹ̀, ìgbókè wà àyèrè fún mi o láti páàkì mọ́tò mi kí n wọnú ọjà kí n rajà. Àti sọ̀rọ̀ security. Ó yẹ kí ọjà ní store. Gbogbo àwọn ìyá wa tí wọ́n ń tajà, tí wọ́n ń kiri ọjà, kò yẹ kó jẹ́ pé tí wọ́n bá gbọ́jà wọn wá láàárọ̀ wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wú lọlé. Ó yẹ kí wọ́n ní store tí wọ́n máa ṣe ọjà lọ́jọ́ sí. Ṣó ti yé? Ó yẹ kí ọjà kó ní ètò ìlera. Bó tiẹ̀ ṣe health center kékeré kan tí nǹkan bá wá sọ́jà tó fẹsẹ̀ kọ́. Bí orí ń fọyàn kan, àbóbìnrin kan fẹ́ ń rọbí, àbóbìnrin rọbí. Àbí ẹ̀kan sáré rọbí lójijì, gbogbo orú àwọn tó máa ń ṣẹlẹ̀ nínú ọjà láyé ìgbà yẹn nìyẹn. So ó yẹ kó níbi tí wọ́n á sáré gbé lọ. So ṣe mọ̀, ó yẹ kí ọjà oníbi tí èyí ó máa gbé àwọn ọmọ kéékèèké sí, bíi daycare center, bíi crèches, okay, so that ìyá tó ń tajà ní ọjà kó níbi tó máa gbé àwọn ọmọ ẹ̀ sí, tọmọ rẹ̀ tí wọ́n ti máa bá mójútó, tọmọ rẹ̀ ó ti máa ṣeré, so that ọkàn tiẹ̀ náà lè papọ̀ níbi tó ti ń tajà. Kò ní máa gbé àwọn kò ní máa fi orí ọmọ ẹ̀ pa òòrùn bóun ṣe ń forí pòun tó ń kiri ọjà sí. So ní gbogbo ọjà tó ń bẹ ń bàdàn ní òkú tiẹ̀ níbi tẹ́lẹ̀ yìí wà, láti ẹ̀ tó wá sọ yín pé bóyá kí wọ́n tiẹ̀ wà ní school. Ó yẹ kí school ìjọba wà ní standby, especially bí nursery ní primary, except ní ọjà Bódìjà, ìyálọ́jà Bódìjà wà bí àwọn náà sọ tó báyà, except irú Bódìjà ló dàbí pé ó ní school kan tó súnmọ́ ọjà bẹ́ẹ̀ tó súnmọ́ ọjà. Ṣé mọ̀ gbogbo àwọn ètò tó lè jẹ́ kí ayé dẹrùn fún obìnrin tó ń tajà ló yẹ kó wà ní agbègbè ọjà, kó wọ́n lè máa fi ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ta ọjà nínú ọjà wọn. Gbogbo eléyìí ni sí. There's an observation we have. We know that the voting population is predominantly, almost 50% or over 50% taken by women. And it looks like also for me, if you go to any market, if you take a census of every market, women are mostly the ones in the market. And women are very strong in terms of the numbers they put into elections and all that. It looks like women after the election or before the election, women, are loud, they are there, they are always there. And after the election, they go to sleep. What is the gap here? Kí ló fà tó fi jẹ́ wípé tí a bá ti dìbò tán, gbogbo àwọn obìnrin tó wà lọ́jà, gbogbo tí wọ́n ń bá olóṣèlú gbárùkù ti ọ̀rọ̀ wọn, ó jẹ́ pé tí wọ́n bá ti parí ìbò báyìí, wọ́n pa àwọn náà tì nìyẹn. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀? Kí gangan ni ẹ̀yin rí? The
point basically is, it's not that women, it's not that they go to sleep after elections. But the problem, the main challenge is there is no, there is that lack of that platform. That solidarity, that leadership that will put them together to say, okay, we voted, what next? Let's start asking for our needs. Let's start asking for our rights. And that is basically the essence of this project. Because the main essence of this project is to create that platform, to give the Iyalojas and the leaders of Market Women Association that skill to have that solidarity, to be able to come together and speak with one voice and demand for their rights and demand for their participation, demand for inclusion, involvement in the projects. We call it Project Nigeria, so that they'll be able to start asking questions, demand for their own rights, so that they can take the politicians and the elected officials into accountability. Start asking them for the fulfillment of the electoral promises. These are, you promise us this, you promise you are going to give us water, you promise you are going to give us a center, you promise you are going to give us economic empowerment. You are going to, create a pool, a loan fund for us, so that we can have access to prompt and affordable loans. These are the kind of promises that politicians used to make to market women during electioneering and campaign. They come to them, they promise, but at the end of the day, the moment they get there, they don't remember. And women do not have that, that capacity, that solidarity to stand up and demand for what they have. Because of the problem of leadership. Because of the problem of leadership and the absence of that solidarity. Okay, in the absence of leadership and solidarity, how do women cope with the economics of the market, particularly their own personal empowerment? How easy, for instance, is it for a woman to access loan facility to run a business in the market? It is very difficult because basically, commercial banks, they do not give credit or loans to market women because they believe, they classify market women as unbankable. Grassroots women generally are being regarded by commercial banks as unbankable because of the small size of loans that women do request. And because of that, the fact that they do not have that collateral, even if they want to seek for bigger loans, they do not have the collateral to be able to access it. And it's only the traditional banking services that are available. Àwọn oníṣògùdógójì, the microfinance banks, àwọn tó ń pè ní gbé kinní kan lé kinní kan. The microfinance institutions, they are all they give them small loans, but the disadvantage is too expensive. Owó yàjóyàjó tiẹ̀ ni yá ẹ lówó lọ́sẹ̀ yìí, bẹ̀rẹ̀ sí ìgbà lọ́sẹ̀ tó ń bọ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé ìjọba bá àwọn obìnrin àwọn ọlọ́jà dá sí ni, ṣe mọ̀ pé wọ́n pè nǹkan ní moratorium. Wọ́n bá tiẹ̀ yáyàn lówó ní èní, wọ́n lè ní fún wọn lóṣù bíi méjì kó tó bẹ̀rẹ̀ sí san owó. So irú àwọn eléyìí ayé ẹ̀ ò sí. Kò wáyé, but even in commercial banks, when they give loan to SMEs, small and micro, small and micro entrepreneurs, they do not give moratorium. Even in commercial banks, they do not. In their own case, they pay monthly. You start immediately after 1 month. Wow. I really do not really think that government are really sincere when it's come to providing financial services to the small, to micro, small, and medium entrepreneurs. I'm not too sure. They although they are coming up with different
with different intervention funds, and I'm aware that there such services are being hosted by Bank of Industry, but the terms, the guidelines are too stringent. They are still not accessible. So what do you think needs to change in this wise? Well, they just have to change that policy, because to me, if government does not want to take risk for the grassroots women, that means they are not ready to support them. Okay. They really should. Government should be bold enough to take that risk, but they do not want to take the risk. And as far as I'm concerned, it's as good as they do not want to, because if you have a services and you now put guidelines that are going to limit the people, they do not have capacity to make. It's as good as not giving them that opportunity to have that service, because they cannot enjoy it. They cannot access it. Okay, so let's come to this body of demands. We call it Charter of Demands. Taba to see you about àpè ní àwọn àkójọpọ̀ àwọn àfojúsùn tàbí àwọn táwọn obìnrin lọ́jà, àwọn pàápàá jùlọ àwọn ìyá lọ́jà tí wọ́n ń fẹ́, tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ìjọba àti lọ́wọ́ gbogbo ará ìlú. Ẹ bá wa nà ń bẹ̀, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Ṣé rí Charter of Demands àbí àkójọpọ̀ àfojúsùn àwọn ìyá lọ́jà kò ń ṣe wípé bóyá akàndédé jókòó, akàndédé kọ́. So a ṣe ìwádìí tó kún, a lọ láti ọjà sí ọjà ni, àwọn ọjà 8 la lọ. Lẹ́yìn ìgbà yẹn a tún rí àwọn ẹgbẹ́ tó jẹ́ àwọn ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ aláta, àwọn ẹgbẹ́ ẹlẹ́ran, ẹgbẹ́ olórògbé, ẹgbẹ́ elépo, àwọn bíi 8. In fact, 8 náà la tún bá sọ̀rọ̀. So a ṣe tí wọ́n ń pè ní key informant interview, a ṣe focus group discussions, àwọn tá à ń kóra wá jọ lẹ́jẹ̀wọ̀n láti bèrè pé ó kìkì ni àwa obìnrin fẹ́. Ìgbà yẹn àwọn àkójọpọ̀ gbogbo tí gbogbo wa tẹ́lẹ̀ sọ pé òun fẹ́, títọ̀ òun fẹ́, àkójọpọ̀ rẹ̀ òní Charter of Demands. Lára ní tó jẹ́ number 1 táwọn obìnrin sọ pé wọ́n fẹ́ ni kí ìjọba kí wọ́n jẹ́ kí ọjà wa wà bó ṣe yẹ kó wà. Kí ọjà wà ní condition tí ó ní àwọn nǹkan amáyédẹrùn. Àwọn kó wà ní condition tí àwọn ìyá lọ́jà àti bàbá àti gbogbo àwọn ọlọ́jà tí wọ́n á fi lè máa tajà pẹ̀lú rọrùn. Tí ó dàbí pé ilé wọn ni wọ́n wà, tí kì í ṣe pé wọ́n wà lẹ́nu lójú títì. Tí ṣe pé wọ́n ń tajà wọn pẹ̀lú pákáleke tàbí pẹ̀lú ẹ̀rù, tí wọ́n á ti lè máa tajà wọn pẹ̀lú ìfàyàbalẹ̀, pẹ̀lú ìrọ̀rùn. So wọ́n fẹ́ kí ọjà wọn wà bẹ́ẹ̀. So lẹ́yìn yẹn ní ká tó máa kàwé pòkè àwọn nǹkan amáyédẹrùn tó fẹ́ kó wà, wọ́n fẹ́ kí àwọn ìyá lọ́jà fẹ́ kí ìjọba ṣe ṣọ́ọ̀bù, àwọn ilé ìtajà tàgbára wọn ọ̀kà, kì í sáyé àwọn ilé ìtajà tó jẹ́ pé owó tí wọ́n sọ pé kí wọ́n wá yálò, tó jẹ́ pé owó rẹ́ǹtì, owó àyálò gan yóò kọjú owó tí wọ́n fi ń ṣòwò. Wọn fẹ́ rú yẹn. Wọ́n fẹ́ kíjọba kán ṣe ilé ìgbé mọ́tò sí, kán ṣe car park tó dáa fún wọn. Wọ́n fẹ́ kíjọba kán fún wọn ní omi tí wọ́n máa lò tó ṣe é mu, omi tó clean tó jágara. Wọ́n fẹ́ kí wọ́n ní àwọn ilé ìgbọ̀nsẹ̀ nínú ọjà, kí wọ́n ní àwọn ibi tí wọ́n máa sá sí nígbà tójò bá dé, because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n ń tajà ní lórí títì, lẹ́gbẹ̀ẹ́ títì, lábẹ́ àbúradà àti lábẹ́ àwọn umbrella lásìkò tí òjò bá dé tàbí àsìkò tí ìjì bá ń fẹ́ nínú ọjà. Kò síbi tí wọ́n fẹ́ sá sí. Wọ́n fẹ́ kán ní àwọn ibi tí wọ́n á lè sá sí bóyá tójò bá ń rọ̀, ibi tí wọ́n á lè sá sí. Dípò umbrella àwọn tán fi ń tajà, wọ́n fẹ́ kán build shed fún wọn. Àwọn ibi tí wọ́n kọ́ tó yẹ pé àwọn ilé tó jẹ́ ilé agbòjò, ilé agbòòrùn tí wọ́n ti lè jókòó, tí wọ́n á ti tajà wọn pẹ̀lú ìrọ̀rùn. Wọ́n fẹ́ kí wọ́n ní ilé ìtọ́jú bóyá tí ara ẹnìkan tó ń tajà bá lọ́jà díẹ̀ tó lè sáré lọ, bóyá èèyàn kan ṣèṣe nínú ọjà níbi tí wọ́n lè sáré gbé wọn lọ, kò sí. Ilé ìtọ́jú ibi tí bóyá ìyá olóyún tó wà ní ọjà tó mọ̀ pé tó ń bá sáré lọ bẹ̀, wọ́n á dáhùn lóhùn, tí ìṣe ibi tó jẹ́ pé bóyá
títorí gbọ́dọ̀ pé tó ń bá lọ òun á pẹ́ ọ̀pọ̀lọpọ̀ lólóyún tí ò kì í lọ rèé gbàtọ́jú nínú ọjà. So gbogbo owó àwọn nǹkan bẹ́ẹ̀ làwọn ọlọ́jà fẹ́. Ètò jẹ́ paríparí ẹ̀ wọ́n fẹ́ kí ìjọba ó ṣètò ẹ̀yáwó tó jẹ́ ti tọlọ́jà gangan. Tó bá ṣeé ṣe kíjọba ó dá báǹkì ọlọ́jà lẹ̀ fáwọn ọlọ́jà. Mo ṣe ní bank of industry. Bí ẹ ṣe ní bank of industry kí wọ́n ní bank for market women or bank for traders. Tó jẹ́ pé wọ́n mọ̀ wípé ọlọ́jà nìkan ló lọ yáwó níbẹ̀ tí wọn ò dẹ̀ ní gbé àwọn condition tí àwọn ìyálọ́jà àtàwọn ìyálájé tí wọn ò ní lè lágbára tí wọn ò ní lè gbé bẹ̀ fún wọn. Wọ́n fẹ́ káwọn lọ́bẹ̀ kí wọ́n rówó yá. Tán bá dẹ̀ fẹ́ sánà kí sísan padà rẹ̀ kó rọrùn. Ní pàtàkì jù èyí tí ò ní lélè torí wípé tá a bá dénú ọjà ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dolórí ilé. Tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó ní ìyá ò ní bàbá. Òun ló ń tọ́jú àwọn ọmọ, òun ni ó sanwó sùkúù, òun ni ó sanwó oúnjẹ. So irú àwọn obìnrin bẹ́yẹn tí ó bá jẹ́ wípé irú àwọn owó burúkú tí wọ́n ń gbà yìí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lẹ́jẹ̀ rú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti kú kú òjijì tó da àwọn ọmọ ẹ̀lẹ́ lórí yo. Ọ̀pọ̀lọpọ̀ yìí ló jẹ́ pé ó ń mánéèjì àìsàn ni. Tó sì tún wá sọ́jà. Torí pé kò sọ́nà àbáyọ fún láti tọ́jú àwọn ọmọ. A fẹ́ kí ìjọba kí wọ́n dìde kí wọ́n ran àwọn ọlọ́jà lọ́wọ́. Ọ̀rọ̀ owó yẹn ni number 1. Gbogbo ń tẹ́ kà lẹ̀ yìí. Owó okòwò number 1 ni. Alájà Sherifat Taliat Arafat. Gbogbo àwọn ń tẹ́ kà lẹ̀ gẹ́gẹ́ bí àkójọpọ̀ àfojúsùn táwọn obìnrin ń béèrè fún. Ìbéèrè tí mo fẹ́ béèrè lé lórí yìí padà síbi tá a ti bẹ̀rẹ̀ ni. Òun ni wípé nígbà tẹ́nu àwọn obìnrin ò wá kò yìí, àwọn ìyálọ́jà àwọn ìyálájé ẹnu wọn ò kò. Bó o lẹ ṣe fẹ́ gbarú àwọn gbogbo ń tẹ́ béèrè lọ́wọ́ ìjọba àti lọ́wọ́ gbogbo àwọn ará ìlú nígbà tẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn èèyàn bá ti ń béèrè irú nǹkan báyìí wọ́n máa ń sọ wípé àwọn wo laṣojú yín ẹ jẹ́ kí wọ́n jáde wá kí wọ́n tẹ̀lé wa kájọ jókòó papọ̀. Bó o la ṣe fẹ́ ṣe nígbà tí ẹnu àwọn ìyálọ́jà ò tiẹ̀ wá kò báyìí. Ṣé ẹ rí lọ́wọ́lọ́wọ́ báyìí l'Oyo State mo lè sọ wípé ẹnu àwọn ìyálọ́jà ti ń kò pẹ̀lú àkójọpọ̀ coalition ilé ìtàdálẹ̀ because nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ 25 ni ó ní àwọn Heinrich Böll Stiftung náà ràn wá lọ́wọ́ wípé kí làwọn fẹ́ ṣèrò lágbára ẹ̀kọ́ fún torí wọ́n ṣèdánilẹ́kọ̀ọ́ because ẹni tí ò bá jẹ́ olórí rere tó ń bò bá nímọ̀ kò sí bó ṣe fẹ́ jẹ́ olórí rere. So ṣùgbọ́n ní àárín ìgbà táyé à ń ṣiṣẹ́ yẹn lọ 35 yẹn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ó di 45. Ní ìsìn àti láwọn ìyálọ́jà tán ti dìde láti ọjà tán ti dìde wípé àwọn náà wọ́n fẹ́ darapọ̀ mọ́ àjọ yìí. Ó ti kúrò lájọ ó ti di movement báyìí. So ní ìsìn àti ní 102 àwọn obìnrin ti dìde a ní wọn lọ́yọ̀ọ́ ní Bàràpá láwọn Ṣakí nígboro Ìbàdàn tá a wà yìí náà méjì ó lé lọ́gọ́rùn-ún. So wọ́n ti ń dìde ní ẹnu iṣẹ́ tí tá a lọ́ǹchì níjẹjọ yìí sìn tá a lọ́ǹchì ní Ódìjẹjẹ tá a lọ́ǹchì charter tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé kìíní ìbáyìí ó ti pé àwọn obìnrin o àwọn ìyálọ́jà wọ́n ti ní àjọ níbi tán ti lè jókòó tán ti lè fẹnukò láti fìmọ̀ ṣọ̀kan láti béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ náà tún ti ń dìde tí wọ́n ti ń wá wípé wọ́n fẹ́ darapọ̀. Kódà gan bá a ṣe ń sọ yìí because níjọ́ tá a launch àwọn aṣojú ìjọba wọn wá àwọn náà dẹ̀ ń pè wípé àwọn rí wípé ohun tá a gbé kalẹ̀ yìí ohun tí ó máa jẹ́ kí tó máa mú ìlọsíwájú bá àwọn obìnrin even ìjọba because gẹ́gẹ́ bí n tá a gbọ́ ìjọba náà ń wá àkójọpọ̀ àwọn obìnrin tó jẹ́ àwọn ọlọ́jà tí wọ́n lè dìde tí wọ́n mọ̀ wípé tí wọ́n bá gbé nǹkan kan lẹ̀ sínú àkójọpọ̀ tá à ń sọ yìí gbogbo àwọn ọlọ́jà tó wà lẹ́sẹ̀ kùkú ní àǹfààní yìí ó dọ́dọ̀ wọn. So àwa náà a dára dúró pẹ̀lú gbogbo àwọn ìyálọ́jà gbogbo wọn náà ni lájọ ń ṣiṣẹ́ papọ̀ láti rí wípé gbogbo àwọn ìyálọ́jà àti àwọn olórí ẹgbẹ́ ọlọ́jà obìnrin òǹkàlùkù náà ń dìde láti darapọ̀. Tá a bá ti darapọ̀ tí ẹnu wa bá ti ṣọ̀kan ó dá mi lójú pé àti ríràn lọ́wọ́ kò ní nira. And lẹ́yìn ìgbà tá a dẹ̀ ti launch charter ẹ̀ ń sìn àwọn ìyálọ́jà náà wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa dìde láti jáde
gbogbo àwọn ẹ̀tọ́ wọn, gbogbo ẹ̀tọ́ àwọn ọlọ́jà tá a ṣe àkójọpọ̀ rẹ̀, gbogbo àwọn tó kàn nínú ìjọba ní o, ní àwọn ọba wa ní o, ní local government ní o, ní state ní o, wọ́n á lọ máa bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé òkè o, aláàfẹ́ ìrànlọ́wọ́ owó, gómìnà ẹ ràn wá lọ́wọ́, a ti parapọ̀, ẹ ṣètò ìyàwó fún wa. Tẹ́ ẹ bá ṣe ètò ẹ̀yàwó fún wa nínú ọjà, á gbìyànjú, á rí wípé bẹ́ẹ̀ bá ní ká dá padà, á gbìyànjú láti dá padà. Ẹnu wa ti kò, ìmọ̀ wa ti ṣọ̀kan. So wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lọ àwọn ètò kan local government chairman, wọ́n á lọ bá wọn. Àwọn ètò kan commissioners wa, wọ́n á lọ bá wọn. Àwọn ètò kan àwọn ládéládé, àwọn ọba wa, wọ́n á lọ bá wọn. Ètò kan àwọn irú àwọn oní estate developer tí wọ́n ń kọ́ ṣọ́ọ̀bù káàkiri sínú ọjà tó jẹ́ pé mílíọ̀nù táútáú ni àwọn obìnrin fi ń rent, wọ́n á lọ bá wọn náà, wọ́n á lọ bá wọn ṣèpàdé. Àwọn ṣọ́ọ̀bù lẹ rent kalẹ̀ ẹ̀rẹ́ ní gbà á. Báwo la ṣe lè jọ ṣiṣẹ́ pọ̀ tí àwọn obìnrin wa tí wọ́n fi ní ààyè láti lo kìíní. So wọ́n á lọ máa bá wọn láti jọ ṣe, kán jọ sọ̀rọ̀ pọ̀, kán jọ ní àsọyé àti àsọjọpọ̀ àti àsọyán lórí bí gbogbo àwọn tó wà nínú ọjà bó ṣe máa wúlò fún àwọn obìnrin. Wọ́n á dẹ̀ dìde láti wò yípo òkè àwọn wo lolùdásíṣẹ́ sílẹ̀ tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọjà tí wọ́n lè bá sọ̀rọ̀ láti lè jẹ́ kí nǹkan ó tún rọrùn fún gbogbo àwọn ọlọ́jà wa. I'd like you to make this appeal to the government, particularly as we wrap up this conversation, regarding the Charter of Demands of market women, as well as the general empowerment of women in the country, in Oyo State, and in all markets in Nigeria. Thank you very much. I'm appealing to the government at all levels, starting from the federal government, led by His Excellency Bola Ahmed Tinubu, and the Oyo State Governor, His Excellency Engineer Seyi Abiodun Makinde, and all our local government chairmen in Oyo State. I want to appeal to you to kindly honor and assist women, grassroots women, especially market women in all markets in Oyo State. We know you are trying. We know you are trying your best, but your best has not reached us, has not reached the market women of Oyo State. We want you to create an intervention fund for loan facilities to market women in Oyo State and the entire states in Nigeria. And we want His Excellency Engineer Oluseyi Makinde, Abiodun Makinde, to please collaborate with women. Get market women informed. Get them included. Let them motivate them to participate actively in the governance of Oyo State. May the good Lord bless you. And to round it up, we want to say a very big thank you to Heinrich Böll Foundation for this opportunity. We say thank you. And thank you too. Raja Sherifa Taliat Arafat is founder, executive director, Iyamapo Centre for Peace, Women and Youth Development. Thank you very much for this conversation. Thank you very much. Ẹ káàbọ̀ padà. Ní abala tí a wà yìí, olóyè Victoria Onípẹ̀dé, ìyálọ́jà Bódìjà International Market, àwọn ni àlejò mi ní abala kejì ètò yìí. Ẹ káàbọ̀ màmá wa. Ẹ kú iṣẹ́ sà. Ṣé gbogbo nǹkan lọ lálàáfíà? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni ìyálọ́jà ọjà Bódìjà International Market. International Market. Bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ ètò. Ipò ìyálọ́jà yìí, ó dàbí pé nítorí pé ipò yìí bí ìgbà tí a ti sọ di ipò òṣèlú, kò jẹ́ káwọn obìnrin kí wọ́n rí ipa ìyálọ́jà nínú ọjà bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ṣé òṣèlú nìkan ni àbó ní nǹkan míì tí a rí? Ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé wọ́n ti sọ di ipò òṣèlú, ó dàbí pé ohun tó fà gan nìyẹn, nítorí pé oyè ìyálọ́jà oyè ọba ni, ọba láṣẹ nínú ọjà. Tó bá wá fìyàn ṣe olórí nínú ọjà, ẹni yẹn ó máa bẹ̀rù pé ìlú ló fòun ṣe olórí nínú ọjà.
gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ọjà ni etí ọba gbọ́dọ̀ máa tó. Ẹ mọ̀ pé inú ọjà ibẹ̀ ni interaction ti máa ń bẹ̀rẹ̀ láti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Bẹ́ẹ̀ nǹkan kan ó bá ṣẹlẹ̀ nínú ìlú nínú ọjà lẹ́ẹ̀tì mọ̀. Ìdí nìyẹn tí àwọn ọba fi ń dájà sílẹ̀ tí wọ́n sì fi ń fi ìyálọ́jà síbẹ̀ gẹ́gẹ́ bí aṣojú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá mú ipò yìí tí wọ́n fẹ́ sọnù tí wọn ò jẹ́ káwa ìyálọ́jà ní agbára mọ́, òun ló ń fa gbogbo kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ nínú ọjà. Obìnrin ló ní ọjà. Ibi tẹ́ bá sì rí tí obìnrin ṣe àkóso bẹ̀, ó di dandan kó gún régé. Ètò environment ibẹ̀ ẹ̀rí yóò lọ gerege, kò ní ní ìnira. Àwọn tó ń tajà níbẹ̀ gan ìtajà wọn yóò ní fọ̀kànbalẹ̀ torí ẹni tí ó ṣe ìyálọ́jà ó ti mọ àmójútó ọjà, ó ti mọ tí ó ṣe tí ọjà ó fi máa dàgbàsókè, tí ó fi máa kún, tàbí tí wọ́n ọrọ̀ ajé yẹn ó fi bú gọ́gọ́. Láti ayé máyé láti mọ̀ yìí pé àwọn obìnrin la ní ètò títà. Báwọn bàbá wa bá gbin nǹkan tán lóko, àwọn ìyàwó obìnrin ní ó kó lọ ọjà tí ó sọ dowó. Láti mọ̀ pé òwò àwọn obìnrin ni, iṣẹ́ àwọn obìnrin nìyẹn. Ṣùgbọ́n ní ìsìngbà tí wọ́n ti wá sọ wípé wọn ò tiẹ̀ fẹ́ wọn ò recognize àwọn ìyálọ́jà mọ́. Wọ́n kàn lè gbé chairman. Bẹ́ẹ̀ni, wọ́n kàn gbé ẹnìkan lé àwọn obìnrin. Wọ́n kàn gbé lé obìnrin ò wá ní àwa ìyálọ́jà ò ní ẹnu ní àṣẹ lórí ọjà. Òun ló mú kí gbogbo ẹ̀ kolúmúṣu. Tẹ́ bá sì ti lè fi, mo sọ́rí láti sọ, ibi tẹ́ bá ti fi ẹ̀yin ọkùnrin sí, tẹ́ ní kẹ́ máa ṣàkóso àwọn obìnrin, wọ́n dúró níbẹ̀ láti máa jẹ wá díẹ̀díẹ̀. Ìyá olóyè ẹ tún sọ̀kù. Ẹ má bínú sá. Wọ́n dúró níbẹ̀ láti máa ṣàwájẹ ni. Kì í ṣe láti mójútó ọrọ̀ ajé wa tàbí nǹkan kan tá à ń ṣe níbẹ̀. Ó dà gẹ́gẹ́ bí a ṣe mọ̀ àti àkójọpọ̀ àfojúsùn àwọn obìnrin ìyálọ́jà tí a ti fojú rí tá a sì ti gbọ́ nípa ẹ̀. Ó dàbí pé gbogbo bí nǹkan ṣe mẹ́hẹ̀ ó bà ní kò tí ì bàjẹ́. Pẹ̀lú agbára. Kí ni àtúnṣe tí ẹ̀yin rò pé àwọn obìnrin pàápàá jùlọ fúnra wọn lè ṣe? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àjọ tí wọ́n dá àkójọpọ̀ àwa obìnrin sílẹ̀. Wọ́n ti fún wa ní àwọn ìdánilẹ́kọ̀ọ́ débi pé wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ nínú rẹ̀ ni pé wọ́n fún wa ní ìgboyà báwa gan ṣe lè bọ́ síta nínú ọjà tí a fi lè ṣiṣẹ́ ọjà tí ó fi jẹ́ pé yóò máa nípa nínú ìṣàkóso ìjọba gan. Wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ bí a ti ṣe tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ọjà báwa gan ṣe lè máa dá yanjú ẹ̀. Tá a bá wà láì tiẹ̀ ní pé ọkùnrin sí. Jẹ́pẹ́ tí àwọ̀ kan tàbí nǹkan kan bá ṣẹlẹ̀, bá a ṣe lè gbárùkù tira wa tá a fi lè ṣàkóso ọgbọ́n tá a lè lò, òye tá a lè lò, bá a ṣe lè settle matter. Wọ́n fún wa ní gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Wọ́n tún fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ pé bá a ṣe lè máa kánsẹ́lì àwọn èèyàn tó wà nínú ọjà wa lórí títà rírà wọn tí ó fi máa bú gọ́gọ́ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin nínú ọjà. Ṣé àpé láyé ìjọ́ tẹ́yìn tóbìnrin bá gbá sílè kan ayé ìjọ́ mú tó bá mú dénú ọjà tó fi ń ṣòwò nímọ̀gbà tí ó dòwó ńlá. Bẹ́ẹ̀ni. Because àwọn ìyá tí wọ́n mú sọ́dọ̀ tó ń tajà lọ́dọ̀ wọn máa mọ́nítọ̀ ẹ̀. Kí ló rà? Wọ́n lè sọ fún ẹ pé ọjà ti dé ní ìsàlẹ̀ odò lọ sọ́dọ̀ lágbájá, mówó tó kù lọ́wọ́ ẹ lọ lémi ni mo ní kó gbé, wọ́n á gbé fún àtà, wọ́n á mójútó èlò lórí èlò lókù máa dájọ́ báyìí. Bẹ́ẹ̀ báwọn ìyá yẹn ṣe ń gòkè ńgbà yẹn nìyẹn. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yẹn ni àjọ yìí mú wá fún àwa tá a jẹ́ olórí tí wọ́n fẹ́ kó padà sínú ọjà. Gẹ́gẹ́ bí a ṣe mọ ìpìlẹ̀ ọjà pé ọba ló ní ọjà àti àwọn aráàlú ni wọ́n ní ọjà pẹ̀lú ọba. Mo fẹ́ ká fi ojú òṣèlú àti ìṣèlú wo ọ̀rọ̀ ọjà. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí a ti mọ̀ ìjọba ìbílẹ̀, abẹ́ ìjọba ìbílẹ̀ ni ọjà máa ń wà, and indirectly náà abẹ́ ọba ìlú ni ọjà wà. Bó ṣe jẹ́ wípé obìnrin pọ̀ tó nínú ọjà tí ó jẹ́ pé láàárín ìlú wa yìí náà obìnrin pọ̀, tá a bá wò gẹ́gẹ́ bí tá a bá fi ojú òṣèlú wò, ó dàbí pé tí àwọn olóṣèlú tán bá ti wá sọ́jà, wọ́n sì máa ń wá sọ́jà gbogbo ìgbà tá a bá fẹ́ dìbò wọ́n wá sọ́jà, wọ́n wà ní ẹ dìbò fún wa, á ṣe gbá, á ṣàwo. Kí ló fà tó fi jẹ́ wípé tí wọ́n bá ti wọlé tán àwa obìnrin máa ń gba kámú àti ẹ̀ nílè sọ wípé ẹ wà ní ọjọ́ sí ẹ sọ pé ẹ ṣe báyìí tí ì ṣe, kí ló fà á? Ìdí náà ni pé a ò ní ẹni tí ó ṣíwájú wa tí ó lọ bá wa jẹ́ pé tí èèyàn bá pọ̀ ẹnìkan ni ó forward. Tá a bá sọ fúnra wa pé nǹkan báyìí lẹ́tọ̀ọ́ wa táwọn lágbájá ta ni ó wá tẹ̀lé tí ó tájọ lọ sọ. Ṣùgbọ́n nínú ìkójọpọ̀ tí a ti jọ ń kóra wa jọpọ̀ yìí, a ti ní àwọn tí a ṣíwájú wa, a ti ní àwọn tí a ti ní ìmọ̀ bá a ṣe lè bá ìjọba sọ̀rọ̀. Lára ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa náà ni pé bá a ṣe lè bá ìjọba sọ̀rọ̀ láti béèrè ẹ̀tọ́ wa.
lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀kọ́ yẹn ni àjọ yìí ti fi yé àwa tá a jẹ́ olórí pé àwa náà ní right pé tí wọ́n bá wọlé tán a ní right láti lọ bá local government chairman pé ẹ̀tọ́ tiwa náà báyìí níbo lẹ fi sí, báwo lẹ ti ń ṣe é. ṣé àwọn pé tá a bá wo ara nǹkan tá à ń sọ tí wọ́n fi neglect àwa ìyálọ́jà torí àwọn nǹkan tí àwọn fẹ́ máa gbà revenue tí wọ́n fẹ́ máa gbà nú ọjà, wọ́n ti fi pé àwọn ọkùnrin yẹn làwọn lè rí lò láti máa generate revenue yẹn, láì mọ̀ pé àwa gangan iṣẹ́ tá a lè ṣe fún wọn ó kọjá tàwọn ọkùnrin. ẹ̀yin obìnrin gan lè ṣe. àwọn tá a lè ṣe ó kọjá tiwọn. ohun tí wọ́n bá fi dáwọ́ obìnrin, owó tí ó máa wọlé sápò wọn gan yóò ju tí wọ́n rí nígbà tí wọ́n fa àwọn ọkùnrin sí lọ. bíi ti bó. bẹ́ẹ̀ ni mo sọ ní nǹkan tí ojú èmi tó nínú ọjà ní tí mò ń sọ, ṣùgbọ́n wọ́n ń fogún neglect pàwọ̀ obìnrin a lè sọ̀rọ̀ a lè ṣe, kò rí bẹ́ẹ̀ o. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ẹ ti gba ìdánilẹ́kọ̀ọ́ tí ó fún yín tó ti ró yín lágbára ní ọ̀nà tí ẹ fi lè kojú wọn wípé ẹ wá nǹkan báyìí ni a fẹ́, nǹkan báyìí ni a ò fẹ́. ó dáa ká tó lọ, ẹ̀yin gẹ́gẹ́ bí ìyálọ́jà Bódìjà International Market, kí ni ìpèníjà tẹ́yin ní gẹ́gẹ́ bí ìyálọ́jà Bódìjà International Market tí ẹ sì rò wípé nígbà tí a bá ti gbé Charter of Demands yìí, àfojúsùn ìbéèrè àwọn obìnrin síwájú ìjọba àti àwọn yòókù, ẹ rí wípé tẹ̀lé sọ wípé yóò ṣeé ṣe fún yín láti jẹ́ aṣáájú àwọn ìyálọ́jà nírọ̀rùn. àkọ́kọ́ ni pé kí wọ́n fún àwa ìyálọ́jà ní recognition nínú ọjà tó yẹ ká ní. ìyẹn jẹ́ ìpèníjà kan tí ẹ̀yin rí. ṣùgbọ́n nínú ọjà àwọn tó ń ṣòwò nínú ọjà a wò pé gbogbo tá a bá wo business nísìn gbogbo olúmùsù owó gbọ́múlé láńtà, gẹ́gẹ́ bí ẹni tó ṣíwájú ti sọ, wọ́n nídìí ìrónilágbára owó àti máa ṣòwò. ìgbáyé gbádùn nínú ọjà ó ṣe pàtàkì. ẹ wo gbogbo àwọn títì tó wà nínú ọjà nínú Bódìjà nísìn under àwọn foodstuff, drainage ti bà ojú ọ̀nà kan jẹ́, ojú ọ̀nà yẹn dẹ̀ làwọn tírélà tí ń gbọ́jà wọlé ń gbà. ó ti wà ń bẹ̀ nísìn, ó ti lé lọ́dún kan. tẹ́pẹ́ tí káàgán bá fẹ́ ra kọjá, wọ́n máa àwọn èèyàn bíi 4 ni ó máa bá wò ó kó tó lọ kọjá, ká tó wá ní pé tọkọ̀ tó máa jáṣu tàbí èlùbọ́ bá dé nísìn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa forí rù tàbí tírọ̀kì gbé lọ ni. ó ti wà ń bẹ̀ lé lọ́dún kan. ara ìpèníjà náà ni ojú ọ̀nà tó wà nínú ọjà. dẹ̀ńkì náà wà, kómi wà, kí ilé ìwòsàn alábọ́dé fún gbogbo àwọn tó wà nínú ọjà kó wà. ẹ mọ wọnú Bódìjà kó má sí iléeṣẹ́ panápaná kankan nínú ọjà Bódìjà. bó ṣe tóbi tó yẹn ó burú jáì. tẹ́ bá ṣe ń pe Bódìjà, ayé ni Bódìjà, section by section ni foodstuff. tẹ́ bá débẹ̀ ẹ lè rìn tán lójúmọ́ kan. tẹ́ bá dé side àwọn ọ̀sọ́ pákó ẹ lè rìn tán. ó pọ̀ lọ jàrá báyìí. bẹ́ẹ̀ ni ẹ bá dé tàwọn alápàtà náà nísìn, ó ń fẹ̀ sí ní ojoojúmọ́ ni tó Bódìjà ń tóbi sí. ká wá gbọ́ pé gbogbo ibẹ̀ yẹn kò wá ní sí iléeṣẹ́ panápaná kan, kò sì ní sí ilé ìwòsàn tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ a lè sáré gbàwọn èèyàn tá a ti lè fọ́ọ̀sì tá a lè fúnra wa. ó burú jáì. ó tún wá burú jáì pé bí ọjà yẹn ṣe tó, kó má sí ètò ìrànlọ́wọ́ fún àwọn oníkálukú láti ṣiṣẹ́ bí empowerment, owó tí wọ́n lè ibi tí wọ́n lè wọ̀ ìrànwọ́. ó burú jáì. ó dá ẹ̀yin gẹ́gẹ́ bí ìyálọ́jà ọjà Bódìjà International Market, ní gbólóhùn kan ṣoṣo ẹ bá ìjọba sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gbogbo àwọn àlàyé tá a ti là sílẹ̀, ẹ bá ìjọba sọ̀rọ̀ pé kí nǹkan gan ni ẹ̀yin fẹ́. tó ẹ̀yin ìjọba wa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa yàn yín sípò, adúpẹ́ ibi tẹ́ ẹ bẹ̀rẹ̀, adúpẹ́ tẹ́ ẹ bá dé. àmì gẹ́gẹ́ bí ìyálọ́jà Bódìjà International Market Chief Mrs. Onípẹ̀dé Victoria, mo ń fi àkókò yìí rọ ẹ̀yin ìjọba wípé kẹ́ ẹ wá dìde ìrànwọ́ fún wa nínú ọjà Bódìjà. ẹ dìde ìrànlọ́wọ́ fún gbogbo àwọn obìnrin tó wà níbẹ̀ tí wọ́n ń ṣòwò, ìrànlọ́wọ́ nípa ti owó láti fi rọrùn, ìrànlọ́wọ́ nípa ojú ọ̀nà inú ọjà wa, ìrànlọ́wọ́ nípa iléeṣẹ́ àwọn panápaná tó yẹ kó wà nínú Bódìjà, ìrànlọ́wọ́ ilé ìwòsàn. ẹ dìde ìrànlọ́wọ́ fún wa nínú ọjà náà. ẹ jẹ́ kí ìgbáyé gbádùn kó rọ àwa náà lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ State tá à ń tajà nínú ọjà Bódìjà. oníkálukú wa bá ti jáde ilé láago 6, aago 7 lẹ́lòmíì tó ń kó inú ọjà. ṣé ẹ rí i pé inú ọjà là ń gbé jù? a ní ìdìrànlọ́wọ́ ìjọba. Ọlọ́run ó bá wa mú yín gúnlẹ̀ ayọ̀. ẹ ṣé gan. olóyè Mariam Ẹ̀míọlá, ẹ̀yin ni ìyálọ́jà ọjà Ọ̀jọ́, ìyálọ́jà Ọ̀jọ́ Market ní Ìbàdàn yìí. ìyá wa, ẹ ṣàlàyé fún wa ní
kúkúrú gẹ́gẹ́ bí ìyálọ́jà ọjà Ọ̀jọ́, kí ni ìpèníjà tí ẹ̀yin ní àti pé kí ni ìbéèrè àti wípé kí ni ẹ̀bẹ̀ tí ẹ fẹ́ bẹ ìjọba nípa bí ọjà yìí bí ó ṣe rọrùn fún àwọn obìnrin? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ìgbéníjà àkọ́kọ́ tí àwa fẹ́ nínú ọjà Ọ̀jọ́, a fẹ́ mọ́tò park. Ibi ìgbọ́kọ̀sí fún àwọn tó wá rajà àti àwọn tó ń ta ọjà. Fún àwọn tó wá rajà àti àwọn tó ń tajà. A sì nídìí ìfọ̀kànbalẹ̀. Kí ni àwọn ìfọ̀kànbalẹ̀ tá a fẹ́? A fẹ́ kí ó jẹ́ pé gbogbo ìgbà ni wọléwọlé ó máa dà wá láàmú. Nígbà tọ́jà bá wà ní títì, wọ́n máa dà wá láàmú. Àti sún sẹ́yìn, a fẹ́ kí wọ́n máa dà wá láàmú ní ọjà wa. Àwọn boys, àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́, wọ́n ń dà wá láàmú ní ọjà wa. A sì rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba fún empowerment gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ọrọ̀ ajé wa. Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn wọléwọlé, ṣé ó ní nǹkan pàtó tí wọ́n ń béèrè ni tàbí bóyá àwọn ìyálọ́jà ni wọn ò ṣe dáadáa tó, bóyá wọn ò gbálẹ̀ tó, bóyá wọn ò ṣe nǹkan kan tó ní àbó ní nǹkan kan míì tí ẹ rò pé ó yẹ kí a ṣe tí a ti ṣe? Ẹ ṣé. Bí marketplace tí ò sí ló ń fún wọléwọlé láàyè láti wá máa dààmú ọlọ́jà. Wọn à ní lè dúró lórí pé mọ́tò ló ń dínà. Àwọn tó wà ní ẹ̀gbẹ̀gbẹ́ ni wọ́n á máa dà láàmú. A wá ń rọ ìjọba wa kán ràn wá lọ́wọ́. Tán bá ti fún wa ní marketplace tí mọ́tò ń rí bí páàkì sí, ọlọ́jà rí bí jókòó sí, kò ní sí wàhálà kankan nínú ìlú fún wa. Ẹ̀yin gẹ́gẹ́ bí ìyálọ́jà ọjà Ọ̀jọ́, ṣé ẹ rò wípé ìbéèrè yìí gẹ́gẹ́ bí a ti ń sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, ẹ rò pé ẹnu àwọn obìnrin àwọn ìyálọ́jà nínú ọjà yín, ṣé ẹnu yín kò tó débi tí ẹ fi lè béèrè àwọn tẹ́ ń béèrè? Torí ẹ ti gẹ́gẹ́ bá ti ń sọ látàárọ̀, tí ẹnìkan bá ti dúró wájú ìjọba tó bá ń béèrè nǹkan báyìí, àwọn èèyàn ní ń ta lélẹ́yìí. Gẹ́gẹ́ bí òwe Yorùbá ní ẹnìkan ò kí ń jẹ́ àwádé. Ṣé àwọn obìnrin àti àwọn ìyálọ́jà nínú ọjà yìí, ṣé wọ́n wà lẹ́yìn yín pẹ̀lú ìbéèrè tẹ́ ń béèrè? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ tó tangible ó ṣì wà nínú ọjà wa. Ó ṣì wà. Bẹ́ẹ̀. Torí pé ìpàdé gan ìgbà méjì ni mo máa ń ṣe lọ́sẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi. Wọ́n sì ń wá. Wọ́n sì ń wá. Ìfọwọ́sowọ́pọ̀ ó wà nínú ọjà wa. Ọ̀dà. Alright. Kí n tó jẹ́ kẹ́ ẹ máa lọ, mo fẹ́ kẹ́ ẹ wo ojú ìjọba, kẹ́ ẹ sọ fún ìjọba nǹkan tí ẹ fẹ́ gẹ́gẹ́ bí ìyálọ́jà ní ọjà Ọ̀jọ́ fún àwọn ìyálọ́jà tí ń bẹ nínú ọjà yìí, fún àwọn èèyàn tí ń wá àti fún gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba pé kí wọ́n síjú àánú wò wá, wọ́n fún wa ní parking place. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì, empowerment tó dájú léè tí màá fi lè mọ̀ pé àwọn akẹgbẹ́ mi pé báyìí ni ẹjẹ́ àṣẹ tí wọ́n sì mọ̀ tẹ̀lé mi lọ bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ìyá wa. Ẹ ṣé gan. Okay, that's about the size of the program for today, but I'd like to say this. This conversation is brought to you by Fine Radio Co. in partnership with HBS Abuja and produced by Vibing Brands. For more content, follow us on @FineRadioCo and on YouTube, The Volume Pod. As we've seen, the future of our families, communities, and governments lies in deliberate efforts to collaborate and integrate demands of women, particularly market women, as a part of progressive traditional institutions, and to also integrate sustainable practices into our days as a people. So that's the way to go. Listen to the voices of women and provide safe spaces for them, and then we can have a progressive nation. My name is Michael
Olatunbosun. I thank you for listening and watching.